TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. AGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ó kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, ó kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, ó kí wa pàákú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ odò bí bóun ló ti rí lọ́dọ̀ tí yín. Ó dá mi lójú pé gbogbo ẹ̀ rọ̀ṣọ̀ ọ̀mù ó sì ṣe bá a ti ṣe fẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, kú dédé àsìkò tá a wà yìí. Àsìkò tẹ́yìn bá wà lọ́dọ̀ tí yín ẹ sábà fi kún òkìyí sí dédé àsìkò náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́jà jọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tá a tún jọ gbédé sí ojú ìwòran wa lónìí. Òní ni ọjọ́ Àlàmísì, ìlọ́jọ́ Àlàmísì lágbára Ọlọ́run ọba. Ọjọ́ náà tù wá sówó sọmọ sálàáfíà ara. Ọjọ́ kejìdínlọ́gbọ̀n òun lè ní jẹ́ lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ayé wa ti dínkù o, yóò tán pátápátá tiẹ̀ ni lágbára Ọlọ́run ọba. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò yìí lóòrọ̀ yìí. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀tá gbogbo Nàìjíríà, Gunmi fọ́nbù. Ó jáde lọ́dọ̀ ọlọ́gbà DSS, ó wá fọ́nbù pé ohun tóun sọ fún wọn ní DSS, ohun tó kọ́ wọn, àwọn jọ sọ̀rọ̀ lórí báwo ni ìgbésùnmọ̀mí báwo ló ṣe lè stop ní Nàìjíríà. Gunmi ti wá sọ̀rọ̀ ẹ̀ di chief adviser báyìí, chief security adviser fún DSS, torí pé ó jáde tán fọ́nbù ló mú bẹnu. My conversation with security agency on banditry productive Gunmi. My conversation with security agency on banditry productive Gunmi. Following his invitation by the federal government over his comments on the activities of bandits, Kaduna Islamic Cleric Sheikh Gunmi said he had a productive interaction with the agencies on how to curb banditry across the country. The Punch report that the Minister of Information, Muhammad Idris, on Monday, while addressing the State House journalists, had disclosed that the government deemed it fit to invite the cleric for questioning, adding that Gunmi was not above the law. Recall that Gunmi had offered to negotiate with bandits who abducted about 287 school children, or 137 as claimed by the Kaduna State government, from Kurika Government Secondary School and LEA Primary School in the Shikunlo government area of Kaduna State. In a post on his X, formerly Twitter, handled Ahmed Gunmi on Tuesday, Gunmi assured his followers that there was no cause for alarm, adding that there was no animosity in the course of the meeting and called for unity and synergy to achieve everlasting peace. Last night I got many frantic calls from well-wishers and journalists about a news item that I was interviewed by security. There is absolute no cause for alarm. Yes, we had the productive interactions on how to curb banditry, as well
as we are all trying, each in its own sphere, to tackle the monster bedeviling the nation. There was no animosity but courtesy and full of respect. We all need as a nation to unite and work in synergy to achieve an everlasting peace. I thank you for your concern. May Almighty Allah continue to protect us from all evil. Amen. The post read. A ti gbọ́ báyìí, Gunmi ti ń jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó jọ wípé wọ́n gbé òun o, ó ní wọ́n invite òun ni, kódà wọ́n tún béèrè àbá lọ́wọ́ òun kí ni Nàìjíríà lè ṣe láti dẹ́kun àwọn ìgbésùmọ̀mí látọ̀dọ̀ àwọn ajínigbé. Ó ní ọ̀hún dùn gan. Wọ́n dẹ̀ rántí pé nìkan kọ sí kọ́mẹ́ǹtì ìgbà tí mo fi léde wípé DSS ti padà gbé Gunmi, wọ́n ti ń béèrè ẹnìkan kọ sí kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ pé máa tanra ẹ̀, Gunmi tó jábẹ́ AC ló máa wà lọ́dọ̀ DSS. Mo wá rí pé nìyẹn ò parọ́, ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni ládùúgbò gbogbo fọ́ǹbù tá a gbọ́ yẹn wípé kò sẹ́ni tó wà above the law. Tínú wa ti ń dùn pé ìjọba ti ṣe ń tó tọ́ nípa gbígbé Gunmi, but Gunmi jáde tán ṣe ló wá fọ́ǹbù pé òun kàn nájú lọ ni, àwọn jọ lọ fikùn lókun ni pẹ̀lú DSS, àwọn dẹ́jọ́ ń sọ ní lórí báwo ni ìgbésùmọ̀mí ṣe máa tán Nàìjíríà, nítorí pé gbogbo ariwo tá ń pa látijọ́ ẹ̀, èmi ò rò pé solution wà ní ọ̀rọ̀ Nàìjíríà ní bí mo ṣe ń wò yìí. Ẹ wá sọ pé ń ṣe àwò irú Gunmi yóò yẹ kó tó wá jáde sí gbòòrò kó tó sì máa wá fọ́ǹbù mọ́, torí pé irú ibi tí Nnamdi Kanu wà ló yẹ kóun náà wà. Òun gan ti ṣe ju Nnamdi Kanu lọ dànù. Mi ò rí rísì tí Nnamdi Kanu máa fi wà ń bẹ̀ yẹn tí irú Gunmi ìbá free sí gbòòrò, kò sí any reason. Mi rò pé ó yẹ kí irú Gunmi yẹn tó bá jẹ́ nǹkan tíjọba ṣe tán ni láti gbé, ó yẹ kí irú ẹ̀ kó ti wà ní gẹrẹmọ́njẹ, torí pé ó ti ṣe more than enough ní Nàìjíríà. Àmọ́ ń tá a gbọ́ nísìn ni pé òun kàn lọ bá DSS dialogue ni tó òun nu ọlọ́nu. Ikọ̀ lára àwọn ọmọ Gunmi, àwọn ọmọ ẹ̀ láṣà máa pè àwọn ajínigbé agbénipa. Lọ́dún tó kọjá mo rántí wípé máàlù yìí wà nínú àwọn tí wọ́n ń pàṣẹ ní àwọn ìlú kan nílẹ̀ Haúsá, lélẹ̀ tó jẹ́ pé wọ́n ti gba ìlú already láàrin Sàfàrà mọ́ Kaduna. Wọ́n gba àwọn ìlú yẹn, gba local government yẹn débi wípé wọ́n ń pàṣẹ wípé káwọn èèyàn máa wá fi orúkọ sílẹ̀, ẹni bá fẹ́ gbèlú nírọ̀rùn ọwọ́ òun ni àṣẹ wà. Wọ́n parákùnrin yẹn ní Dogo Gide. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn ní last year, mo rò pé máa rántí. Wọ́n parákùnrin yẹn ní Dogo Gide. Dogo Gide òun náà lẹ̀ ń wo fọ́tò ẹ̀ yìí. Dogo Gide tí mò ń sọ yìí mo láyọ̀ láti sọ fún wa pé ọwọ́ ti bà á, ó sì ti fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Dogo Gide ó ti dẹni àná, ó ti dẹni àgbégbìn. Kí ni tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní Dogo Gide àti àwọn agbófinró ó ní wọ́n jọ owó sódó lọ́jọ́ fìjà pẹ́ ta sódẹ̀ dàrẹ́ lójú pa pé kò sí irú òun. Àmọ́ tó yà wá lẹ́nu ni pé wọ́n láwọn agbófinró kan gbẹ̀yìn ṣáà sọ fún wa pé lára wọn wà nínú àwọn agbófinró wa káàkiri tán láwọn repentant. Now
àwa gbọ́ pé lára àwọn agbófinró yẹn ràn lọ́wọ́ láti gbé lọ sí ilé ìwòsàn kárẹ̀ lè yá. Àwọn agbófinró náà jọ dojú ìjà kọra wọn o, ṣùgbọ́n ṣe mọ̀ pé lára wọn a máa rá wọn tó jẹ́ èèyàn tiwọn tí wọ́n ti kó sí tí ó ṣe agbófinró. Lára ara wọn ìwà padà lọ lẹ́yìn, ó wá lọ ràn lọ́wọ́ lọ sí ilé ìwòsàn, àmọ́ lọ́hùn mú ó padà kú síbẹ̀. Aburú tó ṣe nílùú Nàìjíríà, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tó ti gbà, àwọn ẹni ẹlẹ́ni tó ti pàdánù, tó gbowó orí lórí wọn, orí wọn mú ọlọ́njẹ́ kó bá kú ẹ̀ pàdé látara wound tó sustain nínú gun battle láàrin wọn àti àwọn agbófinró. How security operatives helped notorious bandit commander Dogogide to hospital. Dogogide, a well-known leader of a group of criminals called bandits, died after being taken to hospital by a security officer. He was involved with Ansaru and other terrorist organizations. The clash that led to his death happened on March 12, 2024 in the difficult terrain of Madada Forest in Maru local government area. After the clash, Dogogide was secretly brought to a hospital in Mabera, Sokoto State, where he later died. It's suspected that a detained security officer helped him reach the hospital, raising concern about possible sabotage within the security forces. His death is considered a significant success for the Nigerian security forces, especially the 1 Division and 8th Division of the Nigerian Army, who collaborated in his elimination. Dogogide and his group were trying to establish their own terrorist territory before air striking by the Nigerian Air Force, Nigeria Armed Forces, destroyed their camp on June 7. Dogogide was one of the 97 wanted criminals and terrorists declared by the Defense Headquarters. Additionally, the Nigerian Army's 7th Division in Maiduguri rescued 78 people, including 35 women and 43 women, who were held captive by the terrorists in Borno State. Now, lóòótọ́ ká sòótọ́, àwọn agbófinró wa tí wọ́n jẹ́ original o, tí wọ́n kì í ṣe àwọn repentant àárín wọn o, wọ́n ń gbìyànjú. Ṣé mọ̀ pàdé yẹn làágùn irun ara ẹni ò já mọ̀. Àwọn agbófinró yìí ń gbìyànjú láti rí i pé ààrẹ ní àwọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí ní Nàìjíríà. But ìbéèrè mi ni pé kí ni ìjọba ń ṣe sí yàtọ̀ fáwọn agbófinró yìí? Ǹjẹ́ ìrànlọ́wọ́ kankan wá látọ̀dọ̀ ìjọba káwọn agbófinró yìí fi rí pé àwọn ṣe àṣeyọrí? Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjẹ́ ìjọba tiẹ̀ ní interest, I mean state and federal, ìjọ ní interest iná láti rí pé gbogbo tó ń jogun Fúlàní ní Nàìjíríà ó stop? Ǹjẹ́ a rí pé ìjọba ní interest? Bẹ́ẹ̀ nu kí wọ́n ní interest ní ọ̀rọ̀ ní solution lè fi wà sí ìyà tó jẹ àwọn ọmọ ìlú ní Nàìjíríà. Ó bá kàràgídá kíjọba ránṣẹ́ sí àwọn ológun ilẹ̀ òkèèrè kí wọ́n wá pẹ̀lú àwọn, kí wọ́n ran àwọn lọ́wọ́ láti fèsì àwọn agbésùnmọ̀mí tí wọ́n sọra àwọn dọlọ́run lé wa lórí. Ìròyìn eléyìí tí mo rí bà mí lẹ́rù jọjọ, ó bà mí lẹ́rù jọjọ, torí pé ó fì mí lẹ́nu láti kà á. Ẹni tá a máa bá rìn yẹn jẹ́ ká máa ṣọ́, ṣé àkókò mọ inú nǹkan tí àmọ́rú gbèsè ayé tí wọ́n gbé tí ò hàn sí àwa? Ṣèyí Tinubu tí ń ṣe ọmọ pírẹsidẹ́ǹtì wa,
jẹ́jẹ́ mọ̀ pé tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ wà nínú àwọn tí àmì declare nínú àwọn 17 tí àwọn àmì wá declare wípé wọ́n wá ọ̀rọ̀ tímọ́tímọ́ ṣe Tinubu sí orúkọ rẹ̀ a máa jẹ́ General Amagbẹ̀yìn. General Amagbẹ̀yìn. Nigeria Army declare Seyi Tinubu's ally General Amagbẹ̀yìn, Professor Ekpepo and other six other wanted for death of 17 soldiers. The Defence Headquarters has issued a declaration for the appreciations of 8 individuals believed to be involved in the recent tragic killing of 17 military personnel in Okuama, Delta State. Among the wanted persons is a former freedom fighter identified as Akefuru Daniel Omotegbo, also known as General Amagbẹ̀yìn, and Adakaboro too, who reportedly maintained ties with Seyi Tinubu. Okay, Adakaboro too yẹn ni òun àti Tinubu jọjọ rẹ̀. Who reportedly maintains ties with Seyi Tinubu, the eldest son of President Bola Ahmed Tinubu. The announcement was made during a briefing held in Abuja on Thursday, where the military released a list of suspects. The individuals declared wanted are 1. Professor Ekpolo Ato and Daove Dennis Bakiri, Akefuru Daniel Omotegbo, also known as General Amagbẹ̀yìn, Akata Malawa David, Sinclair Oliki, Clement Ikolo, Ọ̀gbẹ́ni Rekewe, Ruben Baru àti Igoli Ebi. Is General Amagbẹ̀yìn Boro linked to the death of 17 soldiers, whining and dining with Seyi Tinubu? During the briefing, the Director of Defence Media Operations, Major General Abode Buba, called on Nigerians, especially residents of Delta and adjoining states, to assist the military with credible information that would lead to the arrest of 8 persons allegedly responsible for the killings of 17 soldiers in Okuama community in Delta State. General Buba says the military remains determined to fish out the perpetrators of the heinous act in Delta State, reaffirming its commitment to rescue all kidnapped and abducted victims in Nigeria. Ṣáàtì gbọ́ báyìí. Arákùnrin ọ̀gbẹ́ni wa Seyi Tinubu ohun tá a gbọ́ la kà yìí o, a ò mọ bó ṣe jó òótọ́ sí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ lẹ́yìn àti ọkùnrin tí wọ́n ń pè ní General Amagbẹ̀yìn lẹ́jọ́ jẹ́ ọ̀rẹ́? Ṣé lóòótọ́ ni? Akegberu Daniel Omotegbo, also known as General Amagbẹ̀yìn, ṣé lóòótọ́ lẹ́jọ́jọ́ rẹ̀? Bó bá jó òótọ́ ni, kí lẹ fẹ́ ṣe láti yá fi sífíà táìsì pẹ̀lú arákùnrin? Ó ní wọ́n ti announce wípé wọ́n wáyé, wípé apààyàn ni, ó wà nínú àwọn tó pa ológun wa. Ẹ ṣe máa lo ẹsẹ̀ fún, àbí kó dẹ́rù ẹ̀gbẹ́ jẹ́jẹ́jẹ́ tiẹ̀? Kó dẹ́rù ẹ̀gbẹ́ ló dá o, ẹ jẹ́ kó dẹ́rù ẹ̀gbẹ́, kẹba má sọ̀rọ̀ ayé lẹ́nu, torí àwọn ayé á cast yín pé ẹ̀yin lẹ̀ ń gbèjà wọn. So ohun tá a gbọ́ òun náà là kàísà, wípé ẹ mọ̀ rí wọ́n lọ ẹjọ́ jẹ ẹjọ́ mu ni, ẹ rọra padà lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀ kó bá má di ìsọlẹ́nu fún yín. Ẹ wá rí àwọn tí wọ́n pa àwọn àmì wa ní fọnáfọṣù yìí, gbogbo wọn pátápátá
òun ló jẹ́ pé àwọn ológun wọ́n ti declare wanted. Wọ́n jẹ̀bi o, wọ́n jàre o, ó kù sọ́wọ́ ológun fúnra wọn kí wọ́n wá clear wọn pé bóyá wọ́n jẹ̀bi àbí wọ́n jàre. Ọdún àárí olórí wọn tó jáde síta tó sọ ìdí táwọn fi pa àwọn àmì tán pa yìí nípakúpa, wípé wọ́n ń gbè lẹ́yìn àwọn area kan tó jẹ́ páwọn bá jà. Wọ́n sì sọ pé kì í ṣe peacekeeping ni wọ́n bá bọ̀, wọ́n ní wọ́n ń bọ̀ láti wá pa àwọn ni, làwọn bá fi ṣe ẹni yára lògùn gbè. Issue security ní Nàìjíríà tá wà yìí ó jẹ́ nǹkan tó ti di challenge ńlá gan. Ó di nǹkan tó jẹ́ pé ó ti ní lójú, torí wípé tí òkè ò bá bàjẹ́ ẹyẹ máa wo àárín àti ìsàlẹ̀ ò lè bàjẹ́. Orí ní kó bàjẹ́ kí gbogbo ara tó rà, torí bá ti bàjẹ́ gbogbo ara tó kù ò lè dáa. Gẹ́gẹ́ bí ọsàn tẹ́yìn tí ó ti lù, omi inú ò lè dá láíláí. Àjẹbánu ni ká pè ní, àbí àìsíṣẹ́, àbí ìkówójẹ àtàwọn aburú mi bẹ́ẹ̀ tó kún ọwọ́ àwọn olóṣèlú àtàwọn tàfi sípò. Resultant effect ẹ̀ ara aráàlú lẹ́ẹ̀tì rí, nítorí pé gbogbo nǹkan tó tọ́ sáráàlú tí wọ́n bá ti fún wọn, aráàlú máa wá alternative láti rí pé àwọn rí jẹ àwọn rí mu, ní ìwà ìpèsùmọ̀mí àtàbúrú àfi máa lọ lórí ilẹ̀ sí. Kò yà mí lẹ́nu nígbà tí bàbá wa Ọbásanjọ́ tó kí mi lẹ́yìn lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n sọ pé ní Nàìjíríà kan wa tá a wà yìí o, wọ́n ní tó ń dá wàhálà lẹ̀, wọ́n láì níṣẹ́ àwọn èèyàn ni. Ohun tó ń dá ìgbésùmọ̀mí sílẹ̀ gbogbo ìgbà yìí àtàjínigbé, wọ́n láì ríṣẹ́ ni. Unemployment responsible for rising banditry, kidnapping, Obasanjo tells federal government. Former President Olusegun Obasanjo has linked the growing activities of bandits and kidnappers to the unemployment situations in Nigeria. Obasanjo spoke during his address at the 9th International Trade Exhibition and Conference on Agro-Food, Plastics, Printing and Packaging, which was held in Lagos on Tuesday. The trade fair was jointly organized by Trade Fair, Mercy, and the Organizations for Technology Advancement of Cold Chain in West Africa. Of course, if we are able to achieve this, it will improve our security. Part of our insecurity are men and women that are not properly engaged. If we are able to give them employment, there will be less of them getting involved in banditry, in kidnapping, and in doing various other criminal activities that they get involved in. Obasanjo noted. The former president, who described himself as a madman for agriculture, said there was need to promote agro-business for food security, nutrition security, employment, wealth creation, poverty elimination, and income generation, particularly foreign exchange. According to him, the drive towards food security in the country must escapulate food availability, affordability, and accessibility. Obasanjo said, "A friend of mine said to me, 'You must be a madman.' I asked him what he meant, and he said, 'If I was not a madman, I would not have gone into agriculture, so I am a madman for agriculture. When it has to do with agriculture, you can be sure that when you call me, I will surely answer you.'" Food security starts with availability. We must be able to produce enough. Then there is affordability. We must be able to get everybody who needs food to be able to get the food that they need. Then there is accessibility. We must get food to where it is needed. Almost 40% of our food go to waste after cultivation. So, food security and nutrition security makes agribusiness important. Speaking for that, Obasanjo noted that one of the most potent means of curbing youth emigration
unemployment and insecurity is to get more young people to embrace agriculture. He regretted that Nigerian youth often prefer to explore opportunities in the entertainment industry, which underscores the need to make agriculture more glamorous. He also called on policymakers at all levels to ensure policy consistency that would allow for farmers to set short and long-term targets without worrying about possible policy somersaults which may topple their plans. Ọbásanjọ́ sọ tiẹ̀ fún Nàìjíríà wípé òun identify pé àìríjẹ àìrímu ló túbọ̀ fa àwọn aburú tó ń lọ ní Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ pé àwọn tí ò sí nínú crime àwọn ti jápa. Ní ẹ̀wọ̀n Nàìjíríà bó ṣe rí. Àwọn tó san ogun, àwọn tó yẹ kó wúlò, tó yẹ kó contribute sí labour force Nàìjíríà, àwọn tó yẹ kí ni wọ́n wúlò kí kọ́gbọ́n orí wọn wúlò fún Nàìjíríà láti pawó wọlé, gbogbo wọn ti jápa. Nítorí kíni? Àkọ́kọ́ náà ẹlòmíì kàwé tán kò ríṣẹ́ fi ṣe. Àwọn tí ò jápa ti di criminal sí Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì ni pé kódà gbà àwọn tí wọ́n ríṣẹ́ fi ṣe nítorí incessant insecurity wọ́n ti sá lọ kúrò Nàìjíríà. Mi lè jẹ́ kó wá jí mi gbé o, mi lè jẹ́ kó wá pa mí o. Ẹ lọ wo gbàgbéjì àwọn èèyàn ń lo òyìnbó tí wọ́n ń wúlò fáwọn òyìnbbo, tí wọ́n ń lo ọgbọ́n orí wọn fáwọn òyìnbó. Tẹ́ bá wà dáadáa, mo tún kinní kan sọ, kò ní yà wá lẹ́nu pé one of the best doctors in the whole world ọmọ Nàìjíríà ni. One of the best engineer in the whole world ọmọ Nàìjíríà ni. Ọmọ Nàìjíríà has always been taking first labroad. But because there is no conducive environment here to operate, oníkàlùkù ń já padà ní oníkàlùkù ń sá lọ ni. Àwọn nǹkan tó dẹ̀ yẹ kí wọ́n fi ṣàánú wa, káwọn tá a yàn sípò fi ràn wá lọ́wọ́, ìmọ̀tara ẹni nìkan àti ìkó gbogbo ẹ̀ sápò kò jẹ́ kí wọ́n gbádùn. Look at what is happening now. Pẹ̀lú páwọn èèyàn ò jẹ́ rí mu tó, a rí ẹni tó ní trillion lákàùntẹ̀. Ó ṣe bí o trillion lákàùntẹ̀. Ẹ wo nǹkan tá a ṣó lánàá, bóyá ká tuntun ṣó. Mọ́tò tí Dínómè láyè nìkan ní àti ilé tó kọ́ fún mọ́tò, ó dìdí kọ́lé ṣé 350 million kan náà pè lánàá tó dìdí kọ́ fún mọ́tò. Ilé tó kàn fẹ́ máa kó mọ́tò sí. Owó tó ti la fámílì mi 1 million kí fámílì mi rí 1 million ní tàwí. Bá ṣe jí ní nǹkan bàjẹ́ tó Nàìjíríà yìí, tẹ́lómi bá gba 1 million mú, ẹbí lè rè next year aṣọ di 10 million. Mi tó wà industrious dé, but environment dà fún láti operate. Bó bá ti ẹ̀rí 1 million establish náà, bó bá bẹ̀rẹ̀ sí ní operate, ìgbò bá yára generator a máa gbowó epo lọ́wọ́ ẹ̀, ó tán ní ó bá liquidate. Àmọ́ small scale businesses tó ti pack up. Nígbà téèyàn kan kọ́ rú eléyìí fún ilé tó fẹ́ máa kó káàsì, èlé ló lẹ́rù pọ́ńtà kọ̀ọ̀kan náà mọ́tò tí wọ́n kó jọ yìí. Ṣíṣe apá sẹ́nitọ̀ wa ni. Lágbèjẹ wọn bẹ́ẹ̀ o, wọ́n ṣe kó sọ́wọ́ nìyẹn o. Oníkálùkù ṣe pín háwọ́ ni. Mo tún sọ Nàìjíríà ò pọ̀ o. Àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ ló sọdá láì ní nǹkan kan. Wọ́n bá wá country tó ní owó, Nàìjíríà wà nù wọn. We supposed to be counted as the richest country in the world or among the first 10 in the world. But lónìí, our own development is in retrogressive way. It's not retrogressing, it is retrogressing. Òun wà sẹ́yìn bíi tirẹ̀ ni, kò lọ wájú. Because at this stage, tí Nàìjíríà wà yìí, kò yẹ kó tún jẹ́ pé dọ́là ló máa wá rúlu wa. Dọ́là ló máa dìtàmí èlò náà fẹ́ ta gàrí lọ́jà. Bó bí oní gàrí á ní dọ́là ti hàn. Bí elépo á ní sẹ́mọ̀ pé dọ́là ti hàn ni. As if pé dọ́là ni wọ́n fi ń ra gbogbo ẹ̀. So this is where we find ourselves. Lára crime tá à ń sọ. Epo ní Nàìjíríà sọ pé àwọn ní tán fi ń sọ̀rọ̀. Epo ọ̀hún tá à ń sọ yìí. Àwọn kan ń gbọ̀nà ẹ̀bùrú tán di trillionaires ní gbogbo ìgbà ni.
látara pé wọ́n ṣe oil bunkering. Láìpẹ́ yìí lọ́wọ́ tó àwọn syndicate yìí, mo fẹ́ ká jọ wò kẹ́ẹ̀wò tún tí wọ́n pa ń bẹ̀ bóyá. Of crude oil theft have dampened development, and security agencies are coming up with steps to address the elephant in the room. As the vandals continue in the quest of illegal exploitation of oil reserves, like this wellhead operated by Shell Petroleum Development Company, the siphoned crude oil is passed to already built holding wells through craftily laid underground pipes. Refinery something. This is where they connected it. A recent discovery by operatives of the NSCDC is the reason the River State Command is touring with journalists to reveal more of these illegal sites. If you look at the nature of this illegal operation taking place in this vicinity, you will know there is a cartel involved. By the time we start our investigation, a thorough investigation indeed, we will unravel the mystery behind this unscrupulous and nefarious activity. This looks like a stream, but it's not. It's pure crude flowing from a holding well which is full to the brim. The operators have since taken to their heels, but not these ones who couldn't escape the swift chase of the CG Special Intelligence Squad. According to the NSCDC PRO, each of these giant illegal refining pots is capable of producing 60,000 liters at a time. At the back view, you can see a large space where it's being stored. So as they are siphoning, they are storing and they are moving it out. We'll confiscate all the materials that are being used for these illegal oil bunkering activities. After we have confiscated it, then we're going to shut this environment down and ensure that no activity takes place here again. In Akwa Ibom State, the NSCDC command also recovered illegal crude products stored in large storage bags, as the state commandant also briefed the press. On the 17th of March 2024, our anti-vandal squad at our checkpoint along Calabar-Itu Highway apprehended 2 suspects conveying 100 bags of suspected adulterated automotive gas oil, AGO, in an open bucket trailer with registration number FGL 680ZS. On the 19th March 2024, another open bucket trailer with reference registration number BB 825 loaded with another 17 bags of AGO, that's 5 liters each, and concealed under palm kernel shells, was also impounded, and one suspect apprehended along Calabar-Itu Highway. As the war on illegal production of petroleum and allied products continues, these discoveries is an appreciable feat in the fight against illegal refining and crude oil theft in Nigeria, as the NSCDC reassures that suspects will be apprehended and arraigned in court as soon as investigations were concluded in order to serve as a deterrent to others. Epo wa ni wọ́n jí bùtẹ́ rí yẹn, o ni wọ́n jí refine yẹn. Ṣé wá ráwọn tó kó yẹn ìránṣẹ́ lásán ni wọ́n. Àwọn tí wọ́n ní àwọn illegal refineries tẹ̀ rí yẹn, wọ́n wà ní ìjọba. Bẹ́ẹ̀ mo sọ, wọ́n wà ní ìjọba. Múmú tó mú wọn la rí, alọ́ la rí, ọlọ́jà padà rí àbọ̀. Epo wa lẹ̀ ń wò yìí o, kì í ṣomi o. Crude oil ò ní wọ́n gbọ́n síbẹ̀. Pẹ̀lú ibi tó dìdí ṣe táǹkì ńlá tí wọ́n ṣe. Gbogbo àwọn tẹ́ rí wọ́n rán wọn ṣẹ́ ni. Àwọn tó sì rán wọn ṣẹ́, àwọn tájá wọn lẹ́ni lẹ́yìn tí wọ́n pọ̀ bọ̀ ni. Petrol wa lẹ́rí tó ń bẹ́ kalẹ̀ tẹ́ rí yẹn. Ẹ wo táǹkà ńlá tí wọ́n gbé pamọ́ tí wọ́n fi ń ṣiṣẹ́. Refinery làwọn build tẹ́ rí yẹn tó ti ń fọpo lọ́wọ́ ara wọn. Ṣé mo bá wọn wí? Bá wọn wí. Ṣebí Yorùbá, ṣebí Nàìjíríà sọ pé àwọn nílé ìfọpo. Èwo ló ṣiṣẹ́ nu gbogbo ẹ̀? Kódà tó sọ fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta pé wọ́n repair, wọ́n renovate. Èwo ló ń ṣiṣẹ́ nú ẹ̀?
ó di bí mélòó tàtírí tó ti ń ṣiṣẹ́. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí táwọn ìjọba wọ̀ bá ti rẹ́dì láti kọbi ara sí bó ti máa ríre, wọ́n bá ti rẹ́dì láti kọbi ara sí. Ẹ wà Àjàòkúta steel, ọjọ́ tí mo lọ sí Àjàòkúta béèyàn jorí àwọn asunkún tó bá wọ̀ bẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe àgàgà kéèyàn lọ jẹ́ ẹnjìníà tí wọn ò bá dìímú dáadáa orí àdáwò. Ohun tí mo witness ni ọjọ́ tèmi lọ bèmi àti brother kan tá a jọ lọ, àwa márùn la lọ bẹ̀, tẹ́nìkan nu wa mechanical engineer ni, ó ń bá wọn build ship lẹ́kọ̀ọ́ láàpá bí wọ́n ti ṣiṣẹ́ nìyẹn. Nígbà tó wọ inú Àjàòkúta steel, kódà brother ìfẹ́ ìyá wèrè á padà lé jáde síta ni, tó máa rí àwọn máṣíìnì ńláńlá, àwọn tọ́ǹgì ńláńlá, àwọn máṣíìnì tó jẹ́ pé tó mọ value wọn sìn, tó sì ti wà ńbẹ̀ látàyè Ṣàgàrí. Wọ́n ní nígbà táwọn nǹkan yìí máa ṣẹlẹ̀ overhauling lásán ló nídìí o, kọ́kàn pa òpè wọn wá láti Russia kan wá overhaul ẹ̀ kí gbogbo ẹ̀dẹ́ máa ṣiṣẹ́ lọ, wọ́n jẹrun o. Àwọn máṣíìnì ńláńlá yẹn sì wà ńbẹ̀, wọ́n ṣe skeletal job kọ̀ọ̀kan bẹ́ẹ̀ o, tíjọba dẹ̀ sanwó ribiribi nínú Àjàòkúta steel. Ẹni bá débẹ̀ rí, ẹ̀yin ọmọ Kogi tẹ́ ẹ bá wà bí ẹja mi rọ́. Àjàòkúta steel fúnra rẹ̀ city kan ní lọ́tọ̀, steel only company yẹn gangan city kan ní lọ́tọ̀. Láti one department to another department lè fẹsẹ̀ rìn, wọ́n ti ṣe rail láàrin ibẹ̀ tó bá máa gbé yín bíi train from one department to the other. Wọ́n ti ṣe rail yẹn síbẹ̀ bíi train báyìí kékeré dẹ̀ wà ńbẹ̀ tẹ́ bá ti kó sí tí ó máa gbé yín kiri. Inú bẹ̀lẹ̀ wò yìí àwọn machine tẹ́rí tí wọ́n tò lọ yìí bó ti ṣe wà bẹ́ẹ̀ nìyẹn, gbogbo wọn náà need overhauling. As a matter of fact, ní opposite school of meteorological wà ńbẹ̀, higher institution tí wọ́n ti ń study gbogbo nǹkan tó jọ mọ́ metals, gbogbo tí wọ́n fi irin ṣe àti tán fi páànù ṣe, gbogbo tó jọ mọ́ méjèèjì yẹn àní wọ́n náà ń ṣapá plane ńbẹ̀ nígbà yẹn. Odindi mọ́tò wọ́n build ẹ̀ ńbẹ̀ nígbà náà. Wọ́n fi department kan hàn mí, wọ́n ní tí productivity kìíní láàrin wọn 1 hour, wọ́n ní ṣírò $1 million ni láàrin wọn 1 hour. Dẹ̀ ni product yẹn máa jáde nínú machine yẹn, wọ́n ní ṣírò $1 million ni. A dẹ̀ ní Nàìjíríà pọ̀, a ní kò síṣẹ́. Bíjọba bá wa gbé Àjàòkúta steel tí wọ́n bá wa renovate ẹ̀ tí wọ́n gbé jáde, gbogbo ẹni ọ̀dẹ̀ ni pé ibẹ̀ yẹn at least èèyàn 100,000 normal staff ló máa ṣiṣẹ́ ńbẹ̀. Kò tí máa wọn kí ló ń pè wọn casual o, àwọn professional staff, engineer professional 100,000 wọ́n nílé ṣiṣẹ́ ńbẹ̀ lẹ́ẹ̀kan. Ibiṣẹ́ 100,000 máa wà, bá la ṣe rò kó ṣe tóbi tó. Ṣé tí 100,000 bá dínkù nínú labour force wa, nínú unemployed labour force, kí la rò kó máa ṣẹlẹ̀? Ká tó wá sọ àwọn mú ìwá àwọn casual tí wọ́n máa ṣiṣẹ́ ńbẹ̀ táwọn yẹn lọ bí 300,000. Ọ̀tọ̀ làwọn tó máa wa truck, ọ̀tọ̀ làwọn tó máa bá wọn mú tọ́ǹgì, ọ̀tọ̀ làwọn tó máa bá wọn mú screw, ọ̀tọ̀ làwọn tó máa tí wọ́n kì í ṣe professional. Nínú olóṣèlú ẹnìkan ti bí ìdìpọ̀ ń fẹ́ ra bẹ̀rẹ̀, àwọn òṣàdúà kí wọ́n overhaul ẹ̀ kíbẹ̀ dìde, kí Nàìjíríà máa wà láìtájọ́ òkúta bá bẹ̀rẹ̀ padà. Kí ló kàn wá pẹ̀lú owó petrol? Ní according to ti ẹni tó mú wa tọ́ gbogbo bẹ̀ tó sọ fún wa, tó ṣàlàyé fún wa, ní according to productivity tó jáde ń bẹ̀, àwọn products tó ń jáde ń bẹ̀, nígbà tá à ń value wọn, mò ń wò lọ́kàn pé kí Nàìjíríà fẹ́ fi epo ṣe. Epo kàn máa jẹ́ backup fún wa ni. Ntí bá máa jáde lájà òkúta yẹn bá le jù. Láti gba ayé Ṣàgàrí ni wọ́n ti kọ́.
títì tí wọ́n dẹ̀ ṣe sí pẹ̀lú páwọn títì yẹn ti wú ẹ rí i pé standard títì ní gbogbo àwọn títì tán ṣe láàrin ibẹ̀ tá títì kóńtà ẹ̀ ti ń wú bẹ̀tẹ̀ ẹ rí i pé standard wọn làwọn ilé ó wá níbi tán àbádàn ní inú igbó ẹ rí àwọn upstairs lóríṣiríṣiríṣi dànù tí wọ́n kọ́ síbẹ̀ dànù tí ó sẹ́ni tó fẹ́ gbé tí wọ́n kọ́ fáwọn staff tó ń ṣiṣẹ́ bẹ̀ gbà yẹn tọ́ǹgì kan wà ń bẹ̀ ó ráǹdì báyìí ni ẹnu ẹ̀ wá rí tòrótòró báyìí tí wọ́n fi ń jó nǹkan ó tó gbogbo òkè báyìí ó ti ní control tẹ́ máa fi control ẹ̀ àárí ń bẹ̀ ó tó gbogbo ibi tá a wà yìí tọ́ǹgì ẹyọ kan control yẹn ló máa gbé wálẹ̀ ló máa sún gbogbo ẹ̀ tí oh God a dẹ̀ ń kígbe pé kò síṣẹ́ Nàìjíríà irú àwọn ojúṣe tó yẹ káwọn ìjọba wa ṣe nìyí irú àwọn ojúṣe tó yẹ kán bá wa mójútó nì tí wọ́n bá mójútó àwọn nǹkan yìí àwọn èèyàn ò ní cost láti sá kúrò Nàìjíríà and the next thing tí kán mójútó ó níná àti security naturally làwọn èèyàn máa wọ Nàìjíríà wá even without wípé bàbá ń lọ sí countries káàkiri lọ solicit káwọn èèyàn wá dáṣẹ́lẹ̀ without that fúnra wọn máa wọlé ẹ lọ sí Dubai now ibi tẹ́mi ti gbé rí ni tẹ́ bá máa fi rin street kan délẹ̀ ẹ lè kan léṣẹ́ bíi 20 láàrin street not city o street ẹ lè kan léṣẹ́ bíi 20 tó tò lọ ìjọba Dubai ló tún fún wọn ní condition tó bá ló fẹ́ wá establish sílùú wọn ìjọba Dubai ló máa tún fún ẹ condition àwa lọ bẹ̀bẹ̀ kan wá establish sílùú tiwa ni àwọn èèyàn bẹ̀bẹ̀ láti establish sílùú tiwọn ni kí ló fà iná wà omi wà security wà èmi ò mọ̀ gbà tó lè rìn ní Dubai wọn ò mọ̀ pé lẹ̀ṣú wọ́n máa rìn sílẹ̀ máa fi mọ́ ni ẹ̀yin tẹ́ lọ bẹ̀rẹ̀ ẹja mi rọ o bó o bí plane yín láǹdì láago kan wà rí mọ́tò tó máa gbé ẹ dótẹ́ẹ̀lì ẹ̀ tó lọ 1 AM jẹ́ kí plane yín land o nídìí láti sùn anywhere mọ́tò ti wà tó máa gbé ẹ lọ anywhere tó dẹ̀ ní rẹ́ni sọ pé stop there stay for searching bí táwọn tí wá ń ṣe ń bí táwọn àtọ̀nà sí wọn lójú back ẹ̀ ní kò sí irú ẹ̀ ń bẹ̀ back ẹ̀ for where àwọn náà dẹ̀ lọ́lọ́pàá àwọn lágbófinró wọ́n ti ṣe security yẹn pa àwọn kan dẹ̀ ń lọ bẹ̀ náà àwọn olóṣèlú wa tán lọ establish síbẹ̀ àwọn òrí dáadáa yẹn wá gbé wá bí ẹnìkan ni mo gbà fún dáadáa ohun ìkẹ́ ni mo fi àìpọ̀ ẹni òun náà ni Babátúndé Fáṣọlá nígbà tó wà ní state governor ní Lagos state bàbá yẹn copy Dubai gan wọ́n copy Dubai gan most of developmental project tí wọ́n ṣe sẹ́kọ̀ọ́ nígbà yẹn Túndé Fáṣọlá o nígbà yẹn Dubai ló ti mú most of àwọn nǹkan yẹn wá ṣe mọ̀ pé ló bẹ̀rẹ̀ metro train ṣe blue line àbí kí blue ray àbí kí náà sọ dáǹsì he started it Dubai ló ti mú wá òun ló kọ́kọ́ ń kó àwọn station wọn sí underground ni station wọn wà ní Dubai train station àwọn metro tó jẹ́ pé láàrin city Dubai ló máa káàkiri ó ti ní tag ó ti ní bí ATM card tẹ́ máa fi wọ̀ òun náà lẹ́ máa fi wọ metro bus the same card yẹn lẹ́ máa fi wọ metro bus and metro train báwo wá ní pressure ṣe fẹ́ wà lórí títì wọn ẹ mọye thousands tí metro train ní kó lójúmọ́ kò sí pressure lórí títì wọn rárá torí pé àkọ́kọ́ náà èmi ní mọ́tò 10 ìwọ ní mọ́tò 8 kò sí yẹn ń bẹ̀ kò dẹ̀ sí pé mi mo kọ́ lé 30 mo kọ́ lé 50 kò sí yẹn ń bẹ̀ so àwọn tó jáláṣẹ ẹbẹ̀ ṣe máa jówó kó nígbà tó jẹ́ pé ìjọba nífẹ̀ẹ́ aráàlú nífẹ̀ẹ́ wọn ìjọba ń tọ́jú ọmọ ìlú náà rẹ́dì láti protect nǹkan tíjọba ní ó rí bí báyìí ẹ wò
tó bá jẹ́ Dubai ni irú petrol yẹn wọ́n máa protect ẹ̀ pa ni because wọ́n ti mọ̀ pé owó tó bá pa ń bẹ̀ ọ̀dọ̀ àwọn náà ló ń bọ̀. But situation tara lu rí tútẹ̀ ń pa ẹ̀wọ̀n National Assembly ṣebí láìpẹ́ ìlàgbọ́ pín 500 million bó tiẹ̀ tí wọn kò jẹ́ pé we can't substantiate the claim but we had it from one of them tó láwọn kan láwọn old senator wọ́n pín 500 million níbi tọ́mọ Nàìjíríà ò ti ró jẹjẹ kò sọgbọ́n ẹ opportunity tó ní kálukú bá rí bóyá wọ́n destroy economy o bóyá wọ́n destroy economy they are less concerned kò sí tó kàn wọ́n opportunity làwọn kà kún ọtí tọ́wọ́ òfin bá tó wọn because àwọn tó wà lókè náà lo opportunity lè wá lórí láwàtà wà sálẹ̀ lórí adẹ́fẹ́ tí wàá gbọ́ àfojú wa rí láìpẹ́ iná lọ ra mọ́tò 200 million ṣáwo òótọ́ sí ni yet people are suffering àtúnfẹ́ tí wàá gbọ́ pé kò less than 1 trillion naira tí wọ́n pín lóṣooṣù owó subsidy tí wọ́n fìyẹ ẹ̀jà wa tí wọ́n ń gbó àwa tá à ń sanwó subsidy epo yẹn rì àwa direct consumer àwa ni tax yẹn ló ń bọ́lé lórí indirect tax ni orí wa ló ń fọ́ọ̀lù sí nígbà wọ́n bá lọ rà wá lọ́hàn láti depo àwa tá a máa jẹ́ àwa final consumer àwa la máa jìyà ẹ̀ ok àwa ń tiraka ra nǹkan yẹn tó wọ́n parí owó yẹn wọlé ṣé nàkúnà ló yẹ kan náà ìjọba òkè ó ń fáwọn tìsàlẹ̀ àwọn tìsàlẹ̀ yà ń kó sápò wọn rántí àwa mọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ aláwọn èèyàn ṣe rí opportunity tán ṣe make use of it ẹ wo tútọ́ pa pẹ̀lú petrol wa yes wọ́n ti lọ opportunity ni and the worst part is tí wọ́n bá ṣe investigation yẹn dáadáa wọ́n á bọ́wọ́ olóṣèlú ń bẹ̀ ẹ wà máa rí wọn tí wọ́n máa lo mọ́tò jẹ̀ǹkẹ̀jẹ̀ǹkẹ̀ mọ́tò ńláńlá ẹ ní mọ̀ pé ogún èmi àtìyín ni wọ́n ń lò láti dolówó wọ́n rántí ìjọ́ kìíní àná tí Buhari wọlé àwọn tó ń ṣọ́ ìbọ̀kiri sunkún ni tó rántí rò pé èèyàn rẹ̀ kan ni wọ́n ti rò pé Buhari ìgbà yẹn lọ́hùn ni wọ́n ti rò pé àwọn ò ní ráyè máa ṣọ́ ìbọ̀kiri mọ́ láì mọ̀ pásìkò tiẹ̀ gan-an ni lọ́mọ wá fẹ́ fúrọ̀ gan-an wọ́n wá ráyè kódà times 10 ní tán ṣe láyé Goodluck náà wá ṣe láyé tiẹ̀ àbí nígbà tí ò ráyè wọn. This is what we are facing in this country. Insecurity lọ́tọ̀, insecurity lósì. Lọ́dọ̀ tèmi o, in my own conclusion and perception, mi ò rí pé ìjọba ready láti curb security nílùú yìí, láti stop insecurity, mi ì rò. Torí irú Gunmi yẹn kò yẹ kó lọ kó dé. Tó bá pẹ́ lóòótọ́ níjọba mìíràn láti stop insecurity ní Nàìjíríà. Kò yẹ kí irú Gunmi yẹn kan ó ń dẹ́sẹ̀ wọ DSS báyìí kọ́ má tiẹ̀ wulẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀kọ́ jù sí dágbà ni ó mẹ́rìtì ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ò violate fundamental human right he has no any right anymore in this country he has violated a lot of men's human rights because ẹ̀ tó ń hate the banditry ó ti jẹ̀bi aiding and abetting. And sin of aiding and abetting is as good as the committer of the crime according to the law. Conspirator ni ó jẹ̀bi aiding and abetting ó hèdì wọn láti ṣiṣẹ́ aburú ni because tí ó bá hèdì wọn ni wọ́n ní máa jíyàn gbé kóhun máa fara ẹ̀ lẹ́pẹ́ ó yá ẹ jẹ́ kí wá lọ bá yín gbé solicit fún wọn. Àwọn ìyá yẹn sọ pé 800,000 ló gbà lọ́wọ́ àwọn ìyá àwọn ọmọ tán padà rìlíìsì Gunmi òdòwò wọn padà o ìjọba ló lóun rìlíìsì wọn yìí o Gunmi kọ́ o 800,000 tí Gunmi gbà lọ́wọ́ àwọn òbí yẹn tó lè dá padà ẹjọ́ ṣé fídíò yẹn sì wà bẹ́ẹ̀ yẹn tó bá wà ẹ bá mi tún play àwọn ìyá yẹn accuse Gunmi pé 800,000 àwọn san fún ó tún wá sọ fáwọn pé owó mọ́tò lásán lélẹ́yìí o iye táwọn bandit yẹn ní kẹ́ ẹ̀ mú wá 500 million ẹ lọ bájọba kan bá yín wá lẹ́nu Gunmi ẹ kí wá ní ìbéèrè tí DSS bí léèrè ṣé DSS ò rí fídíò yẹn ni ṣé DSS ò rí fídíò yẹn
wọ́n lè interrogate ẹ̀ lórí yẹn pé ṣé lóòótọ́ ló gbowó lọ́wọ́ àwọn ìyá yìí. You can see that we are just playing. Erémọdé la ṣe ń ṣe. I ready láti fọ ìlú yìí mọ́. Kíjọba wa bá ready láti stop n tó ń pè ní security. Káwọn agbésùnmọ̀mí kan gbẹnu sọ́hùn nílùú yìí. Àfi kíjọba ṣe the needful. The first needful tán ní láti ṣe ó ní kí wọ́n proscribe Miyetti Allah group as terrorist group. Kí wọ́n dẹ̀ gbé Gunmi. Beside that, n tá rí la máa rí. N tán ṣe yìí nísìn, wọ́n ṣe fílẹ̀ yẹn, a tún wá lẹ́ fọ́ntì sí, a tún wá lẹ́nu sí. Aláwọn ìyá yẹn accuse ẹ̀. Ẹ gbọ́rọ̀ yẹn, gbọ́ fídíò yìí. I just they do meeting, they do committee meeting, then carry us to Gunmi's house and we do meeting. They say look to meet this Ahmed, I forgot the name. They invite one fee that they come and we gather money, almost 800,000. We give her. He said that one is a transport motor. And I started crying. He said me and the widow and don't have husband. I just train this one to help me tomorrow. Please, he said that one no concern. Who will be the person? The person is a Fulani. They invite it come for one office for Kaduna Day. We just try the beggar. He said no. He said until you pay so amount. He said we don't have much. He said almost 500 million. Initially, they asked, they were after the government paying that money, 500 million. So anytime they call, like me in particular, they kept calling me, Madam, Kijeki Magana the government, that I should go and talk to the government so that they will go and pay that money. So all I kept telling them was, I am a widow. I cannot have access to the government. Maybe if my husband were to be alive, maybe you know somebody who will help him to talk to the government. But I am a widow. I cannot have access to the government. So when they kept calling me for almost 2 weeks, I kept telling them the same thing. So at the end, they started calling that, okay, how much have you people gathered? I said, how much? Who are the people you are talking about? They said, the parents. I said, no. We are poor people. Most of us are widows, and even those that have their husbands and those that even have their wives, they cannot. They are petty. They are peasants. So they don't have any money to contribute. So he said, oh, you people, if government does not pay, I said, all we are trying to do is to see if the government can assist us. Okay, are you saying that if the government does not pay, you people will allow you leave your children? Okay, we have already killed one. That was what he told. Ṣé gbọ́, obìnrin yẹn sọ pé kì í ṣe Gunmi nìkan pàápàá, ó ló tún invite Fúlàní kan wá, kan tó wá sọ pé káwọn dé 800, àwọn dẹ̀ dá àwọn kó fún, ó wá sọ pé eléyìí is just transport fare o, àwọn wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀, ó wá ní ìtàwọn target gan, ó ní kí gọ́ọ̀mẹ̀ntì lọ san 500 million. Irú Gunmi yẹn ni PSS wá filẹ̀. Ohun tó mọ àwọn Fúlàní yẹn tó mọ̀ wọ́n pè wá. Gunmi knows in and out of these Fulanis. He knows them very well. Bàjẹ́ ó mọ̀ wọ́n pa. Ṣé wá yẹ kán free irú Gunmi yẹn? Ṣé yẹ kán ní kírú ẹ̀ máa lọ? Débìpọ̀ náà tó wá fọ́ọ̀mù. We dialogue on how to stop banditry in Nigeria. Wọ́n wá sọ di special adviser. Ó wá advice wọn, àwọn náà dẹ̀ ń gbọ́. Advice wo ló fẹ́ wà lẹ́nu ẹ̀? Wípé kán sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé kó lọ dialogue pẹ̀lú wọn. Kí gọ́ọ̀mẹ̀ntì lọ negotiate pẹ̀lú wọn. Ó bá yá sí wọn á ní kán fún wọn amnesty. Kán kó wọn sínú ìjọba tàbí kán kó wọn lọ lóyìnbó. Kán dẹ̀ establish nomadic school. Kán establish school. Kán fún wọn lómi, fún wọn níná, kán fún wọn nílẹ̀, kán kọ́lé fún wọn. Ìtọ́ máa sọ nìyẹn gbà tó bá yá. Ìjọ àbágbọ́n la bọ́ mbẹ̀. Ìjọ àbágbọ́n la bọ́ mbẹ̀. Èyí tó dùn mí ni pé gbogbo àwọn tó jó lórí wa ń lọ sílùú òyìnbó, wọ́n rí how secure those countries are. Nígbà tí irú Ghana bá ń fi wá ṣẹlẹ́yà, ṣẹ́rí kó ti bọ́ sọ́wọ́, kódà ó bọ́ sórí. Àwa láfa
yes àwa la fà tó fi rí bẹ́ẹ̀ gbogbo àwọn olùkéréje lábẹ́ wa ń gbà kan tá à ń ṣọ̀gàlé lórí gbogbo wọn ti bá wa wọn ti jù wá lọ ti dọ̀gá wa onímọ̀ sọ lẹ́ẹ̀kan pé instead of our own economy to grow in a progressive way it is now growing in a retrogressive way ni àwàsẹ́yìn ní tirẹ̀ lòun ṣe ọjọ́ wo ló dà tẹ́fẹ́ bá wa dá economy Nàìjíríà padà ṣebí ìgbésí ayé tí wọ́n ń fi gbogbo owó wa tán kó ìgbésí ayé tán fi gbé náà láàrin tí dínómìláyè gbé ẹ̀ṣọ́ tán kan ra mọ́tò kan kó lé jígẹ̀jì ń tẹ́ẹ̀lì gbé lọ sọ́run nínú gbogbo ìdílé ìtò mọ́ra bí wèrè yìí nísìn mélòó ló fẹ́ wà ń bẹ̀ mélòó ló fẹ́ gùn kò lè gún méjì pọ̀ kò pọ́síbù àwọn ẹbí ẹ̀ tí ò dẹ̀ tí ìrìjẹ̀rí mú wà ń bẹ̀ o tí ò tọ́jú wọn báwo tán kówó rà á rí bẹ́ẹ̀ Yorùbá ní ìta àfara jíṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni nígbà tí èèyàn ò ṣiṣẹ́ fún bá lè máa mọ̀ lò ohun owó ọ̀fẹ́ tó ń wọlé á fi ra nǹkan bó bá ṣe rí ni ìbàjẹ́ tó struggle tó fi àgún ẹ̀ ṣe ni a mọ̀ pé motor is not luxury, it is just necessity. Nàìjíríà lọ ti sọ mọ́tò di luxury máa ra mọ́tò 200 million 800 million ní Nàìjíríà mọ́tò bílíọ̀nù gan mo gbọ́ pé wà mo ṣáà níwò lọ́dọ̀ ọlá of Lagos mọ́tò bílíọ̀nù pé àwa kó bílíọ̀nù lọ ra mọ́tò ṣé ó gba ayé ló ti jẹun yóò tán ni àfi ká ṣọ́ra àfi káràlú nífẹ̀ẹ́ ìjọba kíjọba nífẹ̀ẹ́ aráàlú la tó lè bọ́ ń bẹ̀ wá rí tó sọ o ó kàn rán kí Fúlàní máa pa wá ń pàkúpa ó kàn rán kó lógbò sapá akápò ẹkùn wọn á yàmọ̀ pín ẹran wọn lọ́tọ̀ọ̀tọ̀ wọn á ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ òun náà ni tí mo máa fi gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn wípé kàkà kó lógbò kó ṣakápò ẹkùn ẹ jẹ́ kó ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ó kàn rán kí Fúlàní máa dọ̀yà háwá gbogbo ìgbà kán máa lẹ̀ mọ́ wa kí wọ́n tún máa lẹ́nu ọ̀rọ̀ lé wa lórí lẹ́yìn owó tán máa gbà wọ́n á gbẹ̀kú wọ́n á gbẹ̀dá wọ́n á tún halẹ̀ mọ́ wa instead of that ó bẹ́tà kó ní kálukú pín ojú bẹ́ẹ̀ lọ ó yà mí lẹ́nu wípé Gunmi ó tún lè jáde kó máa wá fọ́ọ̀mù bẹ́ẹ̀ náà ni ọmọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe yìí ọ̀rẹ́kọ́rẹ́ òun kó báyọ̀ ẹni tẹ́ mú lọ́rẹ̀ẹ́ yìí ó ní ó náà ti ka orúkọ ẹ̀ jáde kí lẹ fẹ́ ṣe sí oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́yẹ bá mi ògbó iná mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o ẹ ṣé wọn dúpẹ́ lágbára Ọlọ́run wọn ní jí wa gbé o wọn ní jí wa lọ́mọ lọ láyọ̀. èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ o etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni BGI TV ẹ má fi ṣeré ẹ máa wò lóòrèkóòrè. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi
wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.